mo fi towotowo ki yin kaabo si budo labe orun strange but true. Nibati aidagbere leto ni ijejo mo fi da yin loju pe won pada si ori oro bi odun ati ekeji re nlo ti ojo omo iya meji ti woli kan ko lo we lodo lagbegbe won be ni abijo to si wa ja si pe ni gbe igbeyin ati bi odun atainde o ona ni won bo si inu omi yi ti mo si jade be mo ni alaye okan akoko na mo le so fun wi pe won wa mo boya won ti si oku won ni isin yi o sugbon titi di ijejo on ta fi ye mi ni wi pe won o ti si oku won sugbon ile ejo ti ni wi pe ki won lo gba oku won ki won lo sin tori won ti gba yewu pata to e ku won o se sugbon se ri abala wi pe enikan mo npa ku won enikan mo npa ku won se ran ti arabirin to joko ti mi nbi ni ijo ni ti o je yawo baba won eyin o wa ni waju ile ejo eyin o si kan awa mo ile ejo ni yo yanju arin sugbon meji nti wa ni ori oro ilale ni isiyi gege be se nbere pe ka tun mu pada wa amu pada wa fun yin pelu nkan mi to tun se sele ta fe le so wi pe iru ayo o nlo je fun wa na ni a wa te pepe re ni asale yi ngbati a fi pale eto mo ni woye ijejo e ri pe mo menu ba kini kan wi pe ori oro bi odun ati ainde ni a to pada si loni e mo jo ri aye lenu nitori pe ara agbekale eto inu e ri pe eto mi wa o ba je pe eto olojodun mewa oloje meedogun o ta ba si ise mi oloje marun bo nko n ba tu sele abi ta tu gbo nko nipa re ba ti e gbo nkan kan nipa re gan papa bi awon eyan ba pe wa wi pe o n bayi te fi e nigba bayi a tu fe keko nipa re a tu fe kogbon nipa re eto ti wa ni lati lo sinu asuwon wa lati lo mu wa jade fun yin ka ma ti e ti wa wi pe ni tite leyi nkan mi tu jeyo nipa re ni nkan mi to wa jeyo nipa re yi to e je ki n pe ni ayo abaragbendu tori pe beyan ba sete leso leyan so wi pe ayo abarabentin sugbon eleyi ayo abaragbendu ni tori wipe
Eledumare o wu ninu ola re o bututu si o gbadura wa o bututu si ibiti oro bi odu atayinde se gbagbe oro bi odu atayinde yi omo iya meji kan na ni won o ti won ku sinu omi ni ijo kan na seri abala ti bi pe woli lo po lodo woli o po lodo iyawo baba won igbadogoje iro waja eyan wa nle ni waju ile ejo na yanju eyan sugbon kini nkan mi to tun wa sele bayi ni isin abi kini eko mi ta tun fe ko ni ori oro yi oni bo ti mo oro ipada wa ni ale yi emi nikan ti mo wa nbi awon ti won la ni loye lori on to tun sele lowo lowo bayi won wa nbi lori oro yi ni sapa lafia re apa lafia mi na re e ba nda ko yin fawon eyan wa oruko mi ni omo ba Musali Buhari Balogun to iya wa ti won gbo mo lọlọrun go oruko mi ni Ayedun Shita e so roke dada Ayedun Shita Bello to bi n ba wo re dada eyin ni mama Biodun Ataide ben ah ngba fe da pa anything e fe re ni muse die abi oro yin ti dayo oro yin ti dayo oro yin ti dayo arabirin ti nbe legbe mi nikan na ni won wa riri o ki lo ko ti e Rofiat Adepotu Rofiat so lo ke dada Rofiat Adenike Adepotu oda odo ti e gan ni won tu a ko be odo ni tori tori oda jabe lo todo en to dagba lagba tori pe n ori wo na ri n o ti atafefe o ati ni koro n ori ori prince ti won wa legbodo mi oda pa jo rin ni ajo na ngba na baka baka abi ben mo ti rin jugba e da fefe ri bayi ben mo ti da fefe kini to gbe da fefe bayi eyin baba mi kale e kale o Olorun a se sagbara to tun fun yin. Ami o, ami o. Wa nbe wa nbe yin mama wa nbe ni. Ami Oluwa, ami Oluwa. Eyi te n se te fi rogun Nigeria lowo yi esun yin o ni selese. Ase Idumare, ase. E si ma goke agba si ninu imo. Ase Idumare. Ninu ede, ninu oro siso. Ase Idumare. Olorun baba mi sagbara yin dotun. Ami, ami. Lotito ati lododo won ni ti baje ba de. Iduna tu gori e. Ti dudun ba gori won ni ka dunu. Ni baje ba de ka banuje die o ti baje ki bo banuje yin ko ma poju idakeji re ni pe oju to ri bi to so o pada nbo ati o de re de abi ah o pe ni foluwa ko agba ko un sa e se won ni December 27 o wa ni ojo keje ti bi odun atayinde ti won jade lai ti baba won pe mi pe o ku so mi pe yawo mu ni step mother won lo ko won lo sodo pastor ti won lo wiwe odo to toku sodo and what on the 27 yen mi o se ni ile ni aburo mi wa pe mi yen roti mi to wa lowo wa lafia mi pe ki ma bo pe ohun ri omo bi kan o pe ohun lori set o o de ti wa lodo un bayi bayi o won lo mo bere kan pe awon lori set o wa lodo un bayi bayi se ko si oni ki sa ma bo ah to tenu n ba dele gba mo dele n ba ba na ba ni ba won se ni so te n fera fun to ki to n yira mole ki lo de oni ba won se de ni o pe iwe to ko wa ni ko won we yen wa oni mu ehun loyun fun ebi odun pe gba to edo edo e je n gbo yin dada o lohun loyun fun bi odun to je egbon to je egbon ayinde to je egbon ayinde se to de sure pe ohun lo loyun nu e ohun lo ni osu ke lo lo wa yi oni o ti fe pe osu marun ah we ko se unta ma se kini wo fe bayi nsin because o gbo ada gbogbo ada fa lo de to so le lo baje ah olohun ti gbegbe se pe ohun fe lo baje
olohun ti ya hospital meji ona so pa won le baje po ti le losu marun oda kini wo fe se ah oni oro ta fe so lohun fe gbo so le fi ile onu won a fi ile wa fi ile onu won a fi ile we je ka fi gbo so olohun ati je ati mu ati na ti lo agbara olohun ba agbe bi sa ti ta ti bere niyan ati ta ti bere ta ti ko si niyan sa to n tenu na adupe fo olohun a monitor e a se kini but bo waya da wa gbo pe awon eyan so pe ba be so pe yawa inde kan wa lodo wa ani ko si lodo wa o wa so fa pe ka ma je ko won mo ko wa lodo wa ba so fun yo ako e mo ni bawo la je fe je yen ka ma je ko mo pe imeji to hun fi sile nbe ohun lo hun ori mo yin eyi to hun de irinu omo to imi omo hun lo ni e ka je ka cha ba hun bo ase ko wa la kata hun ko hun te le ko ma ku lojiji o ni koko jiji to ro mo leyan won meji yo kan na lo to ni ko lan ba ko si dada fun wa amen ta di gbe to wo bo ni yen sa mi se wa mo lo hospital ni yen from there alo si Badore health center yen ni Badore lodo wa nbe gba ta wo pe ba se nba lo yi atu tesi waju atu wa si island inland maternity from there sha o sha n show to hospital mejeji ko to di pe fun toju to ngo wa di april 29 ni kan bi ago merin uru o ba pe si ni pe no mu awon ti mu ma se godi Badore health center ni ba to ma di osan 30 ni kan bi ago meta osan lo ba yiwo o yiwo pe o yiwo patapata o na o spirit ba ni cs no ma se fun lati to ma o pe se abe ko so n ta ma da na pelu ya ba se prepare ni yen ba se bodi island ni bata da island sa ba ni ko so ton ma se o sa ti ready ala ti ready loro kan se abe won se fun se abe ni o te wa di pe eru ti wa be mi funra mi ko ni baba ko ni ya eyin won omobirin eyan obirin tabi e ti ku iye e ti ku so legbon ohun legbon ba mi pegbon e egbon e se de ni atemi na tegbon e se alo ba ni ta loko e mo le mi loko e to awon te fi mi se pe e ba wo baba yi eru baba yi si lo so mo yi elemi te tun so nbe pe olohun to olohun ba ma fun lo omobirin agbalagba lo mo ma fi fun e wo ba agbalagba se n to n setoju omo to n jo ko te mo pe adupe fo olohun aja se so gbogbo n ton ni ka san gbogbo n ton ni ka ra ara gbogbo ma di quarter to 12 ni on the april 30 yen ba se wa ba mi nibi ti pe joko sile na theater ni pe ki ma bo ki wa wo omo mi o aja se dupe fo olohun ni olohun ba se gba akoso ni yen o se wa to wa di pe bi odun oni omo laye ni to loro kan bi odun ti pada de bayi be ni lagbara agbe ko be ni sir e je ko fidi kini kan mule fa won ya bo le se wa je si arabere ayedun to je ma won bi odun yi ah ayedun ya to bi mi lo gba iya e laburo ni baba kan na iya kan na ojo mo aburo iya mi to e se lopolopo e je ki n lo si odo iyawo bi odun abi beni nle banda ko ele fasi nle masukuma soro ke dada won ni iwo na o ni ya o ni baba en to to bi mo fun na re o na to simo abi sori o ko wele so mo yi ohun lo so loruko o ko wele so Ayo mi de. Ah, masu. Ekun ayo ile to nsun yi. Tabi ki se kun ibanuje mo. Ki se suru.
se suru o to igba wo ti wa ti bi odun ti te ti jo rin bi odun meji se won bo ni ile won baba bi odun mo o benisa se ana si mo pe oloyun fun o bo mo loyun fun o mo pe oloyun fun eh nto loyun lo mo mi ko to loyun ni won ti mo o nto je mo bere ni wipe eh omo kan benin kan be ti won fi ha wa njo ta lo sibe to ni pe omo benin na loyun fun bi odun igba temi ti e ko gbo pe enikan bi mo fun bi odun emi omo benin tan fi han wa hun le mi ro pe won wi won mo pe elomi tun ni e je ki mama bi odun ba mi tan mole si aarin gata ainde la buro bi odun ainde la buro bi odun so later lo to wa so fun pe mommy ko hun so to to o eya o bi odun lohun sugbon sha o ko soyun nu o bo emi gbogbo so pe oloyun ni o ni gba ton lo se test fun pe won ni ko soyun to aboko wa ni pe ko hun duro boya leyin osu kan scan yin le gbe jade pe ohun loyun o de wa tun wa pe mi mo a so fun mo ni to be ju be lo bye bye ni mo gbe mo fe riwo atawon obi e to je pe lo ti to lo mi wa nu e nko eni kin di meji kinu eni baje o de o dajo fun mi mo so fa awon egbon mi won duro sile mo reti ere ti e mi o ri titi dojo aro e lati gba yen ko de pe mi titi disin bayi eyin o to su mi lo abojo mi lo bayi a ti toshu mefa si gba a toshu mefa be ba ti e loyun sinu ngba na ga papa gbe bi e to loyun ona na lati ro mo yi abi be ni sir strange but true odo babalabe orun.